Àwọn náà ti já pátá títí ìgbà tó sá gbogbo táwọn tó rí pé omi ti tán lẹ́yìn èdè àwọn ẹ̀gbẹ́rin náà ń kọ́ ni wọ́n wá sọ wípé àtìgbọ́ àtìgbà ìdè Bọ́lá ó ṣèjọba àtìgbọ́ àtìgbà ìdè Bọ́lá ó ṣèjọba. Wọ́n ní àtìgbọ́ àtìgbà ìdè Bọ́lá ó ṣèjọba. Thanks for checking out Symphony on YouTube. Please be sure to subscribe and like our videos for updates.